kò sí ibi tó ń dùn mí ara mi le ju tàná lọ ṣe báyìí kò sí ibi tó ń dùn mí ara mi le ju tàná lọ kò sí ibi tó ń dùn mí ara mi le ju tàná lọ kò sí ibi tó ń dùn mí ara mi le ju tàná lọ. Ikú ò sí o, àìsàn ò sí o, àwa tá à ń bọ̀ lọ́rùn nìṣe lára lè koko. Ikú ò sí o, àìsàn ò sí o, àwa tá à ń bọ̀ lọ́rùn nìṣe lára lè koko. Ogun oṣó láàyè mi àtẹ̀pà má ti wọn mọ́lẹ̀. Ogun àjẹ́ láàyè mi àtẹ̀pà. Ogun emèrè láàyè mi àtẹ̀pà. Ogun lẹ́bọ̀lógún láàyè mi àtẹ̀pà. Mo gbọ́dọ̀ jìgì ikú sá, mo gbọ́dọ̀ jìgì ìsúká lọ. Ikú sá lọ lọ́dọ̀ mi, mo gbọ́dọ̀ kìkì ikú sá lọ. Àrùn sá lọ nílé mi, mo gbọ́dọ̀ jìgì ikú sá lọ. Má gbọ́n, mo gbọ́dọ̀ jìgì ikú sá, mo gbọ́dọ̀ jìgì ikú sá lọ. Mo gbọ́dọ̀ jìgì ikú sá lọ. Ìbẹ̀rẹ̀ mú wa o, má ṣe báyìí. Ìbẹ̀rẹ̀ mú wa, ikú rẹ̀ kọjá. Ìbẹ̀rẹ̀ mú wa, ìbẹ̀rẹ̀ mú wa o. Ikú rẹ̀ kọjá lórí mi àti ẹ. Ó lọ sórí àwọn ọ̀tá wa. Gbogbo ẹni fẹ́ kí mi àti ẹ kó máa fayé lẹ̀ fún wa ni. Má ṣe báyìí. Ìbẹ̀rẹ̀ mú wa o, ìbẹ̀rẹ̀ mú wa. Ikú rẹ̀ kọjá. Ìbẹ̀rẹ̀ mú wa, ìbẹ̀rẹ̀ mú wa o. Ìbẹ̀rẹ̀ mú wa, ikú rẹ̀ kọjá. Ìbẹ̀rẹ̀ mú wa o. Èmi ò ṣetán ikú. Ọkọ mi ò ṣetán ikú, àwọn ọmọ mi ò ṣetán ikú, gbogbo ẹbí mi ò ṣetán ikú, gbogbo ẹni bá ro kúrò wá o kó máa nìṣó lọ́rùn. Èmi ò ṣetán ikú, ìwọ náà tó ń wò mí ò ṣetán ikú, gbogbo ẹni tó fẹ́ ka kú ló máa kú, ẹni bá ro kúrò mí o kó máa nìṣó lọ́rùn. Èmi ò ṣetán ikú, ọkọ mi ò ṣetán ikú, àwọn ọmọ mi ò ṣetán ikú, gbogbo ẹbí mi ò ṣetán ikú, ẹni bá ro kúrò wá o kó máa nìṣó lọ́rùn. Yes, èmi àti àní dòkú lójijì sọ́pà mi. Èmi kò ní kú ní tèmi ìyè ní mo yan o. Èmi kò ní kú ní tèmi ìyè ní mo yan. Nínú ọdún yìí o, ẹ̀mí mi ò ní lọ sópin. Ayọ̀ tí mo fi bẹ̀rẹ̀ ọdún ni wọ́n fi parí rẹ̀ lórúkọ Jésù. Èmi kò ní kú o, ìyè lémi yóò yè. Má sọ bẹ́ẹ̀. Èmi kò ní kú o, ìyè lémi yóò yè. Èmi yóò máa ròyìn, mo máa ròyìn iṣẹ́ ìyanu Olúwa. Àlẹ́ mi yóò máa ròyìn, mo máa ròyìn iṣẹ́ ìyanu Olúwa. Ọkọ wa ò ní kú o, àwọn ọmọ wa ò ní kú o, gbogbo ẹbí èmi àti ẹ ò ní kú o, èmi àti ẹ tún wò mí tó ń gbọ́ mi a ò ní kú o. Yìnyín láwa yóò yẹ káwa lè máa ròyìn, ká lè máa ròyìn o iṣẹ́ ìyanu Olúwa. Káwa lè máa ròyìn, ká lè máa ròyìn iṣẹ́ ìyanu Olúwa. Ọ̀tá tó nàgà tó ń ṣọ́ mi tó tún ṣọ́ọ̀rẹ́ ayọ̀ mi, bàbá yọ wọ́n gẹ̀rẹ́ kí wọ́n ṣubú yàkátá. Ọlọ́run máa yọ jí àpò lẹ́sẹ̀ wọn, wọ́n máa yọ kiri, wọ́n sáré kiri nítorí èmi àti ẹ̀, wọ́n máa sáré kú ni nítorí pé wọ́n sáré kiri lórí ọ̀rọ̀ ayé mi àti ẹ̀, ibi tó ti ń sáré lọ tí ó lè máa kọlù wọ́n sọ́pà mi. Bẹ́ẹ̀ ni wọ́n máa sílẹ̀ wọ̀ lójijì, ẹlẹ́kọ̀ọ́rùn máa polówó lórí wọn, wọ́n máa bá ẹ̀kú òjijì pàdé. Ọ̀tá mi ò ní yà fọ́kàn, àpò yọ̀yọ̀ ní ó kan lẹ́sẹ̀. Àwọn máa rìn báyìí, tọ́mú rọ́gọ́ rìn báyìí, tó bá ti fi tọ́ ti ṣe báyìí, àwọn nìyàwó ẹ̀ nàrú sí. Gbogbo ẹnikẹ́ni tó lépa ayé mi àti ẹ̀ máa fayé lẹ̀ fún wa ni. Sọ pé Olúwa, ta ló ń tafà sí mi lọ́sàn-án lóru? Jẹ́ kí ọ̀fọ̀ wọn padà lọ pa wọ́n. Gbogbo ẹni tafà sí mi lọ́sàn-án lóru, tó ń tafà sí ọkọ mi, tó ń tafà sí àwọn ọmọ mi, gbogbo ọ̀fà ikú òjijì jáde lára mi padà síbi tó ti wá lọ pa àwọn tó rán ẹ sí mi. Ọ̀fà àìsàn jáde lára mi padà síbi tó ti wá lọ pa àwọn tó rán ẹ sí mi. Ta ló ń lépa ayé mi àti ẹ̀ fún mi? Ta ló ní ká fò ká nìṣó? Àwọn ọ̀run máa kéde òbítúárì wọn sọ́pà mi. Kóṣì tó parí wọ́n máa jórí RIP, wọ́n máa sílẹ̀ wọ̀ lójijì, ilẹ̀ máa lanu gbà ìjẹ́ wọn mọ́ ni. Bẹ́ẹ̀ ni ẹlẹ́kọ̀ọ́rùn máa polówó lọ́dọ̀ Ọlọ́run fún ara ẹ̀ ló máa sìnkú wọn. Bẹ́ẹ̀ ni èmi àti ẹ máa gbáyé ṣe rere lórúkọ Jésù. Ó máa dára fún èmi àti ẹ.